lókun ọlá o. ara lókun ẹ̀sìn. ara lókun ọlá o. ara lókun ẹ̀sìn. akéèkú yá sàlùjó. ara lókun ẹ̀sìn. akébáhùn kú sàlùjó. ara lókun ẹ̀sìn. ọmọ Táyọ̀ ti yèdùn. ara lókun ẹ̀sìn o. aya alága ti APC chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ẹ wo gèlè yáyá. lórí ọmọ Táyọ̀. ẹ wo gèlè yáyá. lórí ọmọ Táyọ̀. aláṣẹ trendy fashion lóyèdùn o. ẹ wo gèlè yáyá. lórí ọmọ Táyọ̀. agúnlẹ́yìn jù wá lóyèdùn o. ẹ wo gèlè yáyá. lórí ọmọ Táyọ̀. ìbálòdé tòní o. àdùkẹ́ móríbà fọlọ́wọ́n ọba. ìbò onílé ìbàlejò. ìbò Olódùmarè ọba tí bẹ lórí gbogbo àgbáláyé. ọba lè wí lè ṣe Elédùmarè ni mo ń kó bẹ̀rẹ̀ fún. ọmọ Táyọ̀ Àdùnní ayọ̀ ọmọdé wúgbọ̀rọ̀ nílẹ̀ òdìdè wọ̀ ni mo ń ké sí. òkú ọdún òkú yèdùn mo pọ́dún ayọ̀ ló máa ń bá wọn so lójú oge. agúnlẹ́yìn ijó àrẹwà lóbìnrin agùntàsọ ló gbéra nílẹ̀ òdìdè. ó ti sọdún èyí náà wá ṣètẹ̀ mí sí tòwó tọmọ ta ètètè kú ti ṣe balẹ̀ ọ̀rọ̀. Ẹlẹ́dùmarè ò ní mú ọ ọlọ́run ò ní tẹ ọ. Àdùnní ọmọ Táyọ̀ ayé ajá náà jí mọ́ gbóhùn ẹnu mi. ayé ọmọọmọ nífẹ̀ẹ́ gbàbùn ọ ló ń jẹ ẹ̀jẹ̀. tọrọ òní jẹ́ wọ́n fi ọ́ tọrọ fáyé. ọmọ bẹ́ẹ̀ ni àmọ́rí ọ̀wọ́ bí ìran. wàá wá dàgbà wá dògbò wàá tọ́ bí igi àlọ́yè. ó ti sọdún èyí náà ìgbà lèrè lẹ́ni àwọn lèrè lẹ́ni. èlé lóbìnrin rọ́ṣọ́ èlé lóbìnrin wẹ́gẹ́ èlé. mo lélẹ̀ lóbìnrin rẹ̀ lò lọ́jà lílọ bíbọ̀rọ̀ ní barayélu. aláṣẹ àtolùdarí trendy fashion. Èdùmàrè wá níjọ́ orogun àṣetì lágbára Ọlọ́run ọba. mo láwọn ọmọọṣẹ́ rẹ̀ ló pè mí sórí aago. wọ́n ní wàá bá wa kọ́gà wa. onínúure oníwàre. afúnimọ̀wọ̀bẹ̀ ọ̀gá tá a fi ń tọrọ ga nílé ayé. ọmọ Táyọ̀ ti sọdún èyí náà. aya Jíbóyè Àjàlá àdì. aya alága APC chairman ní ìpínlẹ̀ Ọ̀yọ́. ọmọ Táyọ̀ Àdùnní ọwọ́ dídé àwọn bàbá rẹ̀. ó dàgbọ́lé agídí ló jẹ́ nílùú Ìbàdàn. ìkọ́niyàn ọmọ olókùn ọ̀la akẹ́kùyà nìyàn ọmọ onípa ariwo. dọ̀dọ̀kú nìyàn ọmọ ẹ̀wà títà tí ní owó lọ́wọ́. ọmọ agúnyán bá mi epo. oníjàrá ni ó jẹ́ mọ̀ bí ìkọ́gbẹ̀gbà lọ nílé bàbá tó bí ọlọ́mọ. ìkọ́niyàn ọmọ olókùn ọ̀la ìwọ fà á kẹ́mi fà á. ẹni ó bá jámọ́ lọ́wọ́ là á pẹ́ lólókùn ẹ̀sìn. ẹni tí ò bá jámọ́ lọ́wọ́ là á pẹ́ lólókùn ẹran. akẹ́kùyà nìyí ọmọ yọkọ níkùn ájì ìfà. ọjọ́ kìíní ọjọ́ ní jẹ́ Àdùnní mọ̀ gbóhùn ẹnu mi. mo délé oníjàrá mo lóníjàrá kìlẹ̀ ẹ̀bùn mi kí n tó mọ́ lọ. wọ́n ládùúkẹ́ ń bọ́ sàgbà láwọn. wọ́n ní nǹkan sí dúdú wọ́n ní nǹkan sí pupa. aládùúkẹ́ mo dúró ọwọ́ mi ò tó sí. Àdùnní o ayé Àjàlá àjímọ̀ gbádùn ẹnu mi. mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí. àfìgbà tí mo dùbúlẹ̀ yẹ̀kẹ́. ìsìnwọ́sí ń lójú ìsìnwọ́sí ń lẹ́nu. aládùúkẹ́ mo gbé sí dọ́jà ìsìn òta. mo gbé sí dọ́jà ìsìn òun olówó lérí. mo wá ń padà bọ̀ wálé. mo pàdé àwọn àgbà kan. wọ́n ládùúkẹ́ ẹsẹ̀ tójú rẹ̀ kọ́rẹ́ lọ́wọ́. mo ní àní mo gbé sí dọ́jà ìsìn òta. wọ́n ní báwo mo ti ń polówó òsìn. mo ní ẹ wá ra sí mi ẹ wá ra sí mi. wọ́n ní káì àkí ìpolówó òsìn ọ̀hún bá òun. ọmọ Táyọ̀ Àdùnní mọ̀ gbóhùn ẹnu mi. wọ́n wá ní padà sọ̀jà níjọ́ ọjọ́ sí. wọ́n ní lọ́mọ wípé ẹ wá ra sí àdúgbùlẹ̀ ká ẹ wá ra sí àdúgbùlẹ̀ ká. aládùúkẹ́ kò pẹ́ kó jìnnà ni wọ́n bára sí ọ̀hún lọ́wọ́ mi pátápátá. mo láwọn lọ́mọ gúnyán bá mi epo. ọmọ gúnyán pupa fàlejò pupa nínú àwo pupa. ojú ń tìyàn ojú ń tàlejò ojú ń tọbẹ nínú àwo tangaran. akẹ́kùyà nìyàn ọmọ nípa ariwo dọ̀dọ̀ kú nìyàn mẹ́wàá títà àti ní owó lọ́wọ́. Aládùnní ọmọ Táyọ̀ ó wá dìde àwọn ọkọ rẹ̀. wọ́n dìde àrọ́kọ ní òtú. ọmọ àrọ́kọ fún ẹ mọ́ gbóhùn ẹnu mi. ọmọ lóye mọ̀ mi ò máa sọ yẹ kó o tó sóoru. èjì àlùgbọ́ tá a rán lóbì tó fi gbogbo owó fẹ́ lẹ́mi. ẹlẹ́mi ń kawó olóbì ń yọ. olóbì má yọ mọ́ ibi owó tí wá lówó gbégbá lọ. Aládùnní ọmọ Táyọ̀
bí wọ́n ti pèrè àwọn ọkọ rẹ̀ ni. àdùnní adé o òjẹ́ ní iyún ọmọ òjẹ́ tó ní ìpẹ̀tù pídé ajá ọmọ apajá fún ńláwọ̀ jẹ́. ẹ̀la lọ́lọ́ di ọmọ rọ́ọ̀tì wẹ̀ bí òjò. ìbàdàn nílé olúyọ lẹ́ni yín ọmọ fi karahun forí mu. ọmọ táyọ̀ àdùnní o aláṣẹ àtọlùdarí trending fashion ó kárẹ̀ láyé o. lágbára ọlọ́run ọmọ ṣe àpárẹ̀ ó sì mọ̀ ká. aládùnkẹ́lẹ̀ mi jẹ́ ọmọ ìyá mọ̀ sọ ti jẹ́ orí tó kẹ́. apẹ̀sà bí ẹni láàyè ọmọ táyọ̀ àdùnní o.